wọ́n ránṣẹ́ sọ́mọ akígbemọ́rù pé kó wá níbi ìdíje àwọn olórin ńláńlá. bọ́mọ akígbemọ́rù ṣe gbọ́ inú rẹ̀ dùn gidigidi gan. ó ránṣẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ máa ń kọrin wéré tí wọ́n jọ máa ń ṣeré káàkiri ìgboro. ó ṣàlàyé fún ọ̀rẹ́ mi, orí ti bá mi ṣe o. mo máa ń yàwòrán rẹ̀ láti kékeré pé n ó dolókìkí n ó dọ̀bá ńlá láàrin ìgboro. tí mo bá dájọ́ kò nígbà míì máa mú tákàdá àti gègé mi tí mo kọ àwọn ìran mi àti tí mo rò pé mo fẹ́ jẹ́ lọ́jọ́ iwájú. bó ṣe sọ fọ́rẹ́ rẹ̀ lọ́rẹ́ rẹ̀ ní padà má jà dán wò, ọ̀rẹ́ mi já dúró sáàrin wa jẹ́jẹ́, dára jókòó síbi o, ká máa ṣeré káàkiri àwọn ilé ẹmu tá a ti máa ń lọ. ọmọ akígbemọ́rù gbọ́ ṣùgbọ́n kò gbà. ó tún sọ fún ìyá rẹ̀ nígbà tó dọjọ́ kejì, ibi tó ti ń ṣàlàyé fún ìyá rẹ̀ lọ́wọ́. baálé ilé wọn wọlé ọgbọ́n ti ń sọ. ó ní èé má kanra rẹ̀ lábùkù, ọba àlù ńlá ránṣẹ́ pé ọ́ pé kó wá kọrin. ó fẹ́ lọ ṣèdíje pẹ̀lú àwọn olórin ńláńlá. ó mọ oróyìn tó fẹ́ lọ bá fi agagbága ni. ìyá rẹ̀ ó jẹ́ bá a sọ̀rọ̀. iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ni mo ní ó kọ́. látìgbà tí bàbá rẹ̀ ti kú ni ò ti gbébi iṣẹ́ mọ́ tó yẹ pé orin wéré ìní máa ń kọ káàkiri. ẹ bára yín sọ̀rọ̀ kóra jókòó síbi iṣẹ́ tí mo ní ó kọ́ o. kó mọ̀ pé tóun bá ti dógbó ẹ̀yìn òun àtìyẹ́wò nìkan làwọn ò ràn. inú ìyá rẹ̀ bàjẹ́ ṣùgbọ́n kò lè sọ nǹkan kan. nígbà tó dọjọ́ kejì wọ́n ní baálẹ̀ ń pe ọmọ akígbemọ́rù. nígbà tó dọ́dọ̀ baálẹ̀, èyí tí baálẹ̀ sọ fún ni wípé kó má kọjá ààyè rẹ̀ o, kò sì gbọdọ̀ lọ sílùú kankan. wò ó ọmọ mi, abẹ́ igi ọ̀pẹ tí ń bẹ lọ́ọ̀kan o, lọ jókòó síbẹ̀. gbogbo ẹni tí bá ń lọ tí bá ń bọ̀ kó máa bá ń kọrin, kó máa fi eré wéré rẹ̀ tó o mọ̀ ọ́ ṣeun kó máa fi dá wọn lára yá. nígbà tó di òru ọjọ́ kẹrin, ọmọ akígbemọ́rù jí ìyá rẹ̀, ó ní kó ṣàdúrà fóun, òun fẹ́ lọ gbìyànjú. ìyá rẹ̀ sunkún ṣùgbọ́n rẹ̀ létí pé irú ìdíje báyìí ni wọ́n pe bàbá rẹ̀ sí lọ́jọ́ kìíní àná. ojú ọ̀nà àti lọ síbi ìdíje ni bàbá rẹ̀ ti gbẹ́mìí mì títí di ọjọ́ ọ̀la o, àwọn ò mọ tó pa bàbá rẹ̀. ọmọ ni mọ̀mọ́ mi, èrò mi ìran mi látijọ́ tó ti pẹ́ ni. mo mọ̀ pé lágbára Ọlọ́run Elédùmarè pẹ̀lú àtìlẹ́yìn yín o, èmi ó jáwé olúborí, yín sì mú ògo yín tàn, yín mú yín gbayì láàrin ìgboro. ìgbà tí ó fi débẹ̀, àwọn èèyàn ti gbé bíbà pẹ̀lú àwọn olórin tó wá láti gbogbo ìletò àtàwọn oko tó yí wọn ká. ṣùgbọ́n ìgbà tó máa kígbe débẹ̀, ariwo ńlá sọ. ẹ wo ìdíje ń lágbára ní tòótọ́, ṣùgbọ́n máa kígbe ló padà borí ìdíje. wọ́n dá a lọ́lá, wọ́n gbẹ́ṣin ńlá fún un. wọ́n dá a lọ́lá, wọ́n wọ̀ nílẹ̀kẹ̀ ẹ̀yìn. wọ́n dá a lọ́lá. ọba àlù láti sọ wípé gbogbo eré tó bá ló bá fẹ́ ṣe o, òun ló kù táwọn máa pè síbẹ̀. òkìkí ọmọ akígbemọ́rù kàn káàkiri àgbáláyé. gbogbo ọlá àti ìtì tí ń tọrọ láti yọjọ́ yìí, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ. ọ̀rẹ́ mi, ní tí mo wá pàkíyèsí lẹ́nìí ni pé ní gbogbo ìgbà tó bá ti ní àlá gidi tó rò pé lè múlò fún ọjọ́ iwájú rẹ, má jẹ́ kóhunkóhun dí ọ lọ́wọ́. má kàn jókòó síbẹ̀ lásán kó máa retí pé yóò dà. èèyàn ń ṣiṣẹ́ tọ ìpinnu rẹ ní. ọmọ akígbemọ́rù ṣiṣẹ́, Ọlọ́run sì dé wàhálà rẹ̀, ìdààmú rẹ̀ àti làálàá rẹ̀ ládé. Bashiru James Fagbamila Adisare, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní Gudugudu Onibante Oro. nígbà tí mò ń ṣe àkójọpọ̀ ìtàn lánàá, ìkan nínú àwọn ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi sọ fún mi pé ìtàn tí mo fẹ́ sọ yìí ó jọ tẹ gbajúgbajà olórin fújì kan nílẹ̀ Yorùbá. ó ní kódà òun tọ̀ ń ṣọjọ́ ọ̀bí lọ́wọ́lọ́wọ́. èmi ò ronú lọ bẹ̀ ìfọkàn sí, ṣùgbọ́n tó bá jọ bẹ́ẹ̀ lójú ti yín, ẹ dákun ẹ bá ń kọ sí comment section ẹni tẹ́ rò pé ìtàn yìí ó farapẹ́ tiẹ̀ nínú gbogbo olórin tí ń kọ fújì lórílẹ̀‐èdè Nàìjíríà. tẹ́ bá ti kọ́mẹ̀ntì tán, ẹ bá láìkì rẹ̀ kẹ́sì bá ń share rẹ̀ káàkiri. lágbára Ọlọ́run Elédùmarè ọba tó nílé ayé àtòdó ọ̀run, gbogbo ọmọ tó tara yín jáde àti gbogbo ọmọ àfẹnubí yín, àwọn náà ó lókìkí wọn ó kàn káàkiri àgbáláyé.